Abọ́rú, abọ́yè, abọ́ṣíṣẹ. Orin. Tí a bá ń sọ̀rọ̀ nípa orin, orin jẹ́ èso àwùjọ ni orin. Ó jẹ́ ohun tí a ò lè yà kúrò ní ara àwùjọ. Orin dẹ̀ jẹ́ ohun tó bá ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá ṣẹ̀. Torí pé ó fẹ́ẹ̀ má sí ẹsẹ̀ ifá kan tí ò parí pẹ̀lú orin. Orin, a sọ pé ìpèdè ni, ìpohùn ni, ewì ni a lè pè. Ó jẹ́ ewì tó jẹ́ pé ó ní gbogbo èròjà aládùn, ìgbóhùnsókè, gbóhùnsódò, ìró, dídún, dídún àti dídùn orin. Ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ṣe àrà ọ̀tọ̀ ní etí ẹ̀dá tó jẹ́ pé tí a bá ń gbọ́ ó máa ń múni lára, inú ẹni máa ń dùn. Orin nínú àwùjọ wa, bí inú èèyàn bá ń dùn, orin ló máa ń kọ. Bí inú èèyàn bá tún ń dùn nídàkejì náà, Olódùmarè ò ní jẹ́ ká rí ọ̀rọ̀ ìbànújẹ́. Orin ni wọ́n máa ń fi ṣe kọ. Òun la fi máa rí nínú ẹsẹ̀ ifá tó jẹ́ pé tí nǹkan rere bá ṣẹlẹ̀ síyàn, wọ́n á ní ijó ní ijó ayọ̀ ní yọ̀ ń yin àwọ̀ àwo yin ifá ifá yin Olódùmarè ọba. Ọwọ́ aránṣẹ́ ságogo lóde póró, ó pe àràn lóde kíjà, ó pe ọ̀pá gúdúgúdú lójúde sẹ́rímọ́lé. Ẹsẹ̀ tí ó nà ijó fà á, ó lanu kótó, orin bọ́ sí lẹ́nu. Ẹ rí i pé irú ẹni báyìí ó ń jó ó ń yọ̀. Ọwọ́ aránṣẹ́ ságogo ìyẹn ni pé ó pe onílù, ó ń jó, ó lanu báyìí, ó bẹ̀rẹ̀ sí ní kọrin ayọ̀. Tínú èèyàn bá tún dùn nídàkejì nínú ifá, wọ́n lè ní àyìn ẹ̀yìn ní àwọn aláwo rẹ̀ ló wá mórin sẹ́nu. Olódùmarè kò ní jẹ́ ká yin aláwo ní àyìnsódì, bí wọ́n ṣe máa ń wí fún ẹni tí nǹkan aburú bá ṣẹlẹ̀ sí pé àyìnsódì ló yin awo nítorí àìgbọràn rẹ̀. Ohun tí a ń pè ní orin yìí wá jẹ́ ohun tó jẹ́ pé gbogbo àwọn òrìṣà ilẹ̀ wa pátá ni wọ́n fẹ́ẹ̀ jẹ́ ọ̀kọrin. Ṣàngó a máa kọrin bó ṣe ń pohùn, ó ní ìpohùn, wọ́n ní ìpohùn bó ṣe ń pohùn, bẹ́ẹ̀ náà wọ́n ń kọrin. Ọya a máa kọrin, Ọ̀ṣun ń kọrin, Ọ̀rúnmìlà ń kọrin, Ọbàtálá ń kọrin, Ṣàngó ń kọrin. Ẹnìkọ̀ọ̀kan wọn ló wá tún ní ìlù tó ń lù sí orin tiẹ̀. Ọ̀rúnmìlà ló ní ìpèsè àti agogo. Ìlù tí Ọbàtálá ní ìgbìn. Ìlù tẹ̀dán ó ní àgbá. Ọya ló ní bẹ̀m̀bẹ́. Ṣàngó ló ní bàtá. Ògún ló ní àgẹ̀rẹ̀. Bí oníkálukú wọn ṣe ní ìlù tán lù sí orin wọn nìyẹn. Orin wá jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa ń mú orí èèyàn yá, ó máa ń mú kí èrò ọ̀pọ̀ nílé mọ́lẹ̀ ní ojúbọ òrìṣà. Lásìkò tí wọ́n bá ń bọ òrìṣà, tó bá jẹ́ ifá ni wọ́n ń bọ, wọn ni wọ́n sọ̀pá sáràn. Ó mú tinú rẹ̀ jáde, ìyẹn ni pé ìgbà tí wọ́n ń lu àràn, ìyẹn ìpèsè tí í ṣe àràn ti ifá. Àwọn èrò tó ń lọ tó ń bọ̀ wọn a máa yà wá pé àkíni wọ́n ń ṣe ń bí tí wọ́n ń lù tí wọ́n ń kọrin. Ẹlòmíì tí yóò ti ẹ̀ẹ̀kan tí wọn ò pè, orin ló máa gbọ́ tí a fi yà wá. Ẹlòmíì lè dúró tì wọ́n. Nípasẹ̀ bẹ́ẹ̀ ẹlòmíì lè di àwòrò ó lè di àtẹ̀lé òrìṣà yẹn